Inú mi dùn pé mo jọmọ Yorùbá. Inú mi dùn pé mo tẹ̀lé màmá wa Mua. Gbogbo àwa tá a dúró tán tá a jọmọ congratulation ọ̀rẹ́ mọ wọ̀rẹ́ wá. A kú oríire o. Gbogbo àwa ọmọ Yorùbá a kú oríire. Gbogbo àwa ọmọ ọkọ ilẹ̀ Yorùbá a kú oríire. Oríire ńlá leléyìí o. Yíyọ nínú ọ̀fìn leléyìí o. Ṣáájú mo kí màmá wa màmá wa lálùbáríkà, màmá wa Mua. Màmá wa Mua. Kò ní bàjẹ́ fún yín màmá. A túbọ̀ máa yẹ yín ni, kò ní yẹ̀ ńlẹ̀ fún yín. Lágbára Ọlọ́run. Ibi ò ní bá yín. Ẹnikẹ́ni tó bá lóun fẹ́ fi ibi bá yín, ibi yóò máa bá lójú ẹsẹ̀ ni. Lágbára Ọlọ́run. Gbogbo àwa ọmọ Yorùbá mọ̀ lóore o. Oríire ńlá leléyìí jẹ́ fún wa. Ayọ̀ ńlá ló jẹ́ fún wa nítorí pé oore ọ̀fẹ́ la rí gbà, àánú la rí gbà, àánú ńlá la rí gbà. Bá má ṣe bẹ́ẹ̀, àwa ìran tó wà ní àkókò yìí jẹ́ ìran tí Ọlọ́run mú kí ayọ̀ ńlá yìí kó ṣojú ẹ̀mí wa, tó mú kí àkókò yìí kó ṣojú ẹ̀mí wa, èyí tó mú kí ire yìí kó bá wa láyé, kó bá wa láyè, kó bá wa lálàáfíà, kó tún bá wa láyè ara wa. Màmá, àdúpẹ́ o fún àgbáńlẹ̀ wa o, tẹ́ ẹ gbà wá, àdúpẹ́, ẹ kú iṣẹ́ ìran. Lágbára Ọlọ́run, kò ní rẹ̀ yín, ẹ máa tẹ̀síwájú, ọkàn yín á balẹ̀ màmá. Bákan náà ni mo kí gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ yín pátápátá lọ́kùnrin àti lóbìnrin. Mo kí gbogbo wọn pátápátá, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ wa, mo kí gbogbo yín pátápátá láìkù ẹyọ kan. Mo dúpẹ́ oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà lákòókò yìí, ní dédé àkókò yìí gẹ́gẹ́ bí màmá wa ṣe máa ń sọ. Ní dédé ìgbà yìí, àdúpẹ́ o, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Gbogbo yín, ọkàn yín á balẹ̀, ojú òdẹ̀ ní tì yín ní gbogbo ọ̀nà. Níbikíbi tẹ́ bá ti ń gbà, ire Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa jẹ́ ìpín yín. Lágbára Ọlọ́run, ẹ ṣé o. Gbogbo àwa ọmọ Yorùbá mọ̀ lóore o. Bákan náà ni mo kí gbogbo àwa tá a dúró tán lókè òkun àti ní àwa tá a wà lórílẹ̀‐èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí a jẹ́ ojúlówó ọmọ ọkọ. Mo kí gbogbo wa pátápátá wípé a kú dédé àkókò yìí o. Àsìkò bí a ò ti jẹ́ kó rẹ̀ wá tá à ń tẹ̀síwájú nínú rẹ̀, Olúwa yóò ràn wá lọ́wọ́. Ọ̀rọ̀ tí màmá wa bá wa sọ lánàá ọ̀rọ̀ yìí ti wáyé ńbì kan tí a sọ ń bẹ̀ ńgbà náà. Ilẹ̀ tí máa wọ̀sùn léléyìí, gbogbo àwọn ọmọ mi pátápátá kò sẹ́ni tó lọ léèwé nú wọn. Láti gbà yẹn láti mú àwọn ọmọ wa kúrò níléèwé níwájú Ọlọ́run àti èyí tó yẹ kó wọ yunifásitì ni wọn mi jẹ́ kó wọ, èyí tó wà ní polytechnic tó sì jẹ́ pé ND ló sì ṣe mi jẹ́ kó padà lọ mọ́. Ó fẹ́ ṣe iṣẹ́ ND mi ò jẹ́ kó padà lọ mọ́. Ilẹ̀ tí máa wọ̀sùn léléyìí tí mo wà yìí, látìgbà náà nínú ọdún yìí àwọn ọmọ mi ò lọ léèwé. Mi lè sọ tí àwọn ọmọ mi obìnrin mi tí wọ́n wà nílé ọkọ wọn ò tí wọ́n sí ní sàkání mi bẹ̀. Gbogbo àwọn tí wọn ò tí ì lọ́kọ nínú àwọn ọmọ mi obìnrin àti àwọn ọkùnrin, kò sẹ́ni tí mo jẹ́ kó lọ léèwé. Gbogbo bọ́n ṣe bẹ̀rẹ̀ tán ni wọ́n wọlé third time, wọ́n wọlé first time nígbà yẹn, mi ò jẹ́ kí wọ́n lọ léèwé láti gbà yẹn títí di bí mo ti ń sọ̀rọ̀ yìí. Ó wá yà mí lẹ́nu lánàá nígbà tí màmá wa gbé ọ̀rọ̀ yìí jáde bákan náà. Wọ́n yọ wá lè rí etí ni o. Ẹni tó bá wù kó gbọ́, ẹni tó bá wù kó má gbọ́. Ẹ gbọ́ náà, owó iléèwé tá à ń san fún àwọn ọmọ wa tí kò sí nǹkan kan tí wọ́n ṣe fún wa